Má jẹ́ ó dùn ọ́ o. Má jẹ́ ó ká ọ lára. Has somebody disappointed you? Take courage. Yorùbá ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lẹ̀gbà ẹlẹ́gbà. Obìnrin tí wọ́n forò lé nílùú kan, tìlù tórin náà fi ń kí káàbọ̀ nílùú bòmíì. A lady who was sent away from a town with all hatred. It is possible that when he gets to that town, they may welcome her with drums and singing and all pageantry. What is the meaning of these proverbs? Has somebody rejected you? Has somebody turned down your offer, your proposal, not only in marriage, in business, in a venture, and you are discouraged? Keep trying. Try again. Don't be discouraged, because that same thing that you are rejected for, if you take it somewhere else, you may be accepted. And you keep trying. One day, you will surely eat the gold mine. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, òun lẹ̀gbà ẹlẹ́gbà. What somebody else rejected, it's what somebody else is looking for. Obìnrin tí wọ́n fi orò lé nílùú kan, orin náà fi ń kí káàbọ̀ nílùú bòmíì. Keep trying. Don't give up.